kíní kan, ẹlòmíì ṣẹ́ èpè, ẹlòmíì èébú, ẹlòmíì ń sọ nǹkan tí ó mọ̀, ẹlòmíì ń sọ oríṣiríṣi, àwọn ẹlòmíì sì fẹ́ràn. Ní mo fẹ́ sọ ní pé kò túrú kan irun kan ṣo lára mi báyìí o. Masha Allah. Gbogbo ariwo yẹn ò túrú kankan lára yín. Alhamdulillah. Torí mo mọ ibi tí mò ń lọ, mo sì mọ nǹkan tí mò ń sọ. Tí nǹkan tí mò ń sọ ní ìsìn, mo sì mọ àwọn tó ń sọ. Mo mọ àwọn tó ń takò wípé ó tún ti sọ báyìí, ó tún ti sọ báyìí, mo mọ̀ wọ́n. Mo sì mọ nǹkan tó wà lábẹ́ ariwo tí wọ́n ń pa yẹn. Àtẹni tó yọjú, àtẹni tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Gbogbo ẹ mo mọ̀. Bal huwa Qur'anun Majid fi lawhun mahfuz lè mi. Allah! Gbà yóò dání máa tọ́rọ yóò. Ó ní bẹ́ẹ̀ni sá. Wọ́n wá ẹni kúnra. Torí pé kullu jama'in mu'annasun. Bọ́n ṣe pọ̀ tó yẹn. Mu'annasun ni wọ́n. Bọ́n ṣe pọ̀ tó yẹn. Mu'annasun ni wọ́n. Inna qawmi tajamma'u. Ẹ̀rí wọn kó jọ. Àwọn ará wọ́n ń pèrè pé àbíbù yẹn wọ́n máa pàdé ó ti kú gbogbo bí wọ́n ti pọ̀ tó yẹn, èmi ò wọ́rì pẹ̀lú bọ́n ṣe pọ̀ tó. Torí pípọ̀ yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, obìnrin náà ṣẹlẹ̀ sí jẹ́. Bá ń tún kà. Èyí táwa fi ń gba yìí. Èyí táwa fi ń gba yìí. Ọlọ́run la fi ń gba yìí. Lábì máa léhun wà máa ń ṣe bí. Kìí ṣe owó, kìí ṣe ipò. Kullu man rama sullana. Ẹni tó bá lérò yìí pé ẹ yẹpẹrẹ ni, òun fẹ́ yẹpẹrẹ, òun fẹ́. Hasbunallahu wa ni'mal. Ọlọ́run tá agbára lé yẹn ló tó wa. Kò mọ̀ pé Ọlọ́run ló ń sọ pé ó fẹ́ yẹpẹrẹ. Bó bá lè yẹpẹrẹ Ọlọ́run, ìwọ nìṣó. Tún kà. Tún kà. Nanu billahi zuna. Pẹ̀lú Ọlọ́run la fi ń gba yìí o. Wal habibil muqarrabi. Pẹ̀lú ànẹ́bì tẹni tó súnmọ́ Ọlọ́run jù yẹn. Bima azza nasruna. Pẹ̀lú àwọn méjèèjì tá a wí láránṣẹ́, kìí ṣe ipò, kìí ṣowó. Kullu man rama zullana. Bí àwọn bá ṣe wá lérò pé ó jẹ́ ìyẹpẹrẹ. Min qaribin wa ajnabi. Lẹ́ni tó súnmọ́ ni, kò bá jẹ́ fámílì. Kò bá jẹ́ ará àta. Sayfuna fihi qawluna. Hasbunallahu wa ni'mal. Ìdà táwo ó lò. Ó ní hasbunallahu wa ni'mal. Yóò gé hàn ni. Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil.